Èmi ni Dokita Ede Yoruba. Mo gbọ́ èdè, mo mọ èdè, mo nífẹ̀ẹ́ èdè, mo sì ń kọ́ni lédè Yorùbá lójúlówó. Èmi gangan lédè, ẹ má gbàgbé. Ó yá, ká sáré dé inú àkáyà ọ̀rọ̀ Yorùbá. Ká lọ mú ìjìnlẹ̀ ọ̀rọ̀ kan, ká tún mú jáde ká yẹ̀ wò. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ tí mo mú wá fún wa lénìí, òun ni Yorùbá ń pè ní àgùnbánirọ̀, dòdò níredò. Báwo ni a ṣe ń lo ọ̀rọ̀ yìí? Ǹjẹ́ ó tiẹ̀ tún wà ní inú àwọn ọ̀rọ̀ tí à ń lò lójoojúmọ́ bí? Ẹ jẹ́ kí n sáré rán wa létí. Nígbà àtijọ́ tàbí nísinsìnyí gan, tí ọ̀dọ́ kan bá lọ sìnrú ìlú tàbí sinlẹ̀ bàbá rẹ̀, wọ́n á ní ó lọ ṣe àgùnbánirọ̀. Ǹjẹ́ ọ̀rọ̀ yìí tọ̀nà bí? Ẹ jẹ́ kí n sọ túmọ̀ àgùnbánirọ̀ fún wa. Àgùnbánirọ̀ ni ọ̀dọ́ langba tí eegun rẹ̀ pé tó wà ní ìgbà ọ̀dọ́ rẹ̀. Tí a bá wá sọ fún ènìyàn pé ó lọ ṣe àgùnbánirọ̀, ǹjẹ́ ó tọ̀nà bí? Nígbà tó jẹ́ pé òun gangan ni àgùnbánirọ̀. Fún ìdí èyí, ẹ má jẹ́ ká sọ pé ó lọ ṣe àgùnbánirọ̀. Àgùnbánirọ̀ ni ó lọ sìnrú ìlú àbí ó lọ sin ilẹ̀ bàbá rẹ̀, torí pé ọ̀dọ́ ni à ń lò fún. Àdápè ọ̀rọ̀ fún ọ̀dọ́ tàbí youth tí àwọn olóyìnbó ń lò fún wọn, ó ní àgùnbánirọ̀. Ẹ̀yin akẹ́kọ̀ọ́ Dokita Ede Yorùbá, mo lérò yìí pé ẹ ti mú èyí sọ́wọ́, ẹ sì máa lò ó bó ti tọ́ àti bó ti yẹ. Èmi gangan náà lèmi, Dokita Ede Yorùbá. Mo gbọ́ èdè, mo mọ èdè, mo nífẹ̀ẹ́ èdè. Èmi gangan lédè. Mo nífẹ̀ẹ́ àti máa kọ́ni ní èdè Yorùbá lójúlówó. Ẹ máa bá mi